Ẹ̀yin olólùfẹ́ mi, a kú dédé àsìkò yìí. Ọ̀rọ̀ lórí ọmọbìnrin tí ó gbóògùn jẹ látàrí pé àfẹ́sọ́nà ẹ̀ dalẹ̀ tó parẹ́. Kì í ṣe fámìlì mi o, ṣùgbọ́n ó dùn mí. Ìgbà tí mo ka story ẹ ní social media, kí ló ń parẹ́ fún torí ọkùnrin? Ó ṣe fọ̀rọ̀ ẹ lọ́yàn, kán gbà ẹ́ níyànjú, kó fi ọkùnrin yẹn, Ọlọ́run kádàrá pọ́kọ ẹ̀ ni, kó máa bá tiẹ̀ lọ, kó fà á lọ́lọ́run lọ́wọ́. Ó parẹ́, ò tiẹ̀ wá ro tọmọ kan ṣoṣo tó bí ọmọ ọdún 7. Ó wá fìyà jẹ ọmọ ẹ torí pé ọkùnrin dá ẹ, ó wá parẹ́. Ó fìyà jẹ ọmọ yẹn báyìí. Wòsàndèmí ò dàbí onísọ̀. Ẹ̀yin ọkùnrin, ṣé wọ́n fi irọ́ ṣe yín ni? Irọ́ pípa wọ́n fi ṣe yín ni? Òmírọ́ ẹ wálé ayé wá pọ́n fóbìnrin mu. Kò sọmọdé nínú yín, kò ságbà, gbogbo yín àtàgbà tọmọdé nínú yín lẹ́yìn ọkùnrin. Òpùrọ́ ayé òun ọ̀run ni kí ló dé? Wáyé tó máa fi jẹ́ onísábàbí aburú fọmọlàkejì. Ó ṣe jẹ́ onísábàbí ire fọmọlàkejì. Bójú obìnrin náà ló ṣàìdásọkùnrin, mi ní support ẹ̀. Kí lẹ̀ ń dalẹ̀ fún? Tó bá lóbìnrin fẹ́, jẹ́ kó mọ̀ pé ò ní fẹ́. Tó bá fẹ́ déètì obìnrin, jẹ́ kó mọ̀ pé ó fẹ́ déètì ẹni. Tó bá wù á gbà, tí ó bá dé wù á lóun ò ṣe, á dẹ̀ wá dé ẹnikẹ́ni kó máa lọ́ ń lọ tiẹ̀. Ẹ yé fi marriage deceive obìnrin. Single mother sí pọ́ńtà, kì í ṣe gbogbo wa ló sọ̀ wà nù. Obìnrin tó bá mọ̀ pé ò ní fẹ́, jẹ́ kó mọ̀ pé ò ní fẹ́. Ẹ má tàn. Ọmọ tó ti bí kan tẹ́lẹ̀, tán ló ti bí ọmọ, definitely ọkùnrin kan ti ṣe ṣégè fún tẹ́lẹ̀. Ìwọ tún wá wá, o tún wá àdì mọ́. Òun ló ṣe rora ẹ pin, ó wá rò ó pin, ó wá gbógun jẹ. Ókè, nígbà tó parẹ́ ẹ̀ ń sin ìwọ ọkùnrin yẹn, kí ló fẹ́? Kí ló irú ìdájọ́ wo lo rò pé Ọlọ́run máa dá fún ẹ? Ẹ gbìyànjú kẹ́ máa ṣòótọ́. Ẹ̀yin ọkùnrin, ẹ jọ̀ọ́, ẹ máa ṣòótọ́. Ẹ máa ṣòótọ́. Ẹ yé fi marriage deceive obìnrin. Àwa òbí náà, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká súnmọ́ àwọn ọmọ wa, kó lè máa share opinion wọn pẹ̀lú wa. Ká ní pé ọmọdé yìí sìn, kó sọ fún ìyá ẹ̀ àbí kó sọ fún bàbá ẹ̀. Wọ́n bá sọ̀rọ̀. Wọ́n fi ọ̀rọ̀ ìtùnú. Wọ́n fi ọ̀rọ̀ tù nínú. Ọkàn á balẹ̀. Ṣùgbọ́n kò fọ̀rọ̀ ẹ̀ lọ anybody. Ó dẹ̀ lọ gbóògùn jẹ́, ó parẹ́. Ẹ̀yin ọkùnrin, àwọn ìwà tẹ́ ń wù sóbìnrin láwùjọ ò dáa. Ẹ yé deceive obìnrin. Ẹ yé parọ́. Ẹ rántí àtúbọ̀tán. Ọlọ́run ò bímọ, ó bí ẹ̀san o. O lè rò pé smart. You can do and undo. So Ọlọ́run á mú ẹ lọ́jọ́ kan o. Ọlọ́run á mú ẹ lọ́jọ́ kan. Ó gbọ́n yébéyébé, ó ní agbárí kankan. Ó mọ bó ṣe lè gbowó lọ́wọ́ obìnrin, kó lù ní jìbìtì, kó ṣe. Wàá jẹ́ àrùn ọmọdọ́mọ ẹ̀ á jẹ́. Wàá jẹ́ àrùn ọmọdọ́mọ ẹ̀ á jẹ́. Ó gbin igi oró. Wàá rò pé wàá lọ free, ibo ló ní bo ló ti fẹ́ free. Ẹ wo, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ẹ jẹ́ ká níbẹ̀rù Ọlọ́run. Ẹ má jẹ́ ká jẹ́ onísábàbí aburú fọmọlàkejì. Onísábàbí ire ni kí Ọlọ́run kó fi wá ṣe sọmọlàkejì wa. Kò sí nǹkan tí ẹ̀dá bá ṣe nílé ayé, á jẹ́ kó tó lọ. Á jẹ́ àrùn ọmọdọ́mọ ẹ̀ á jẹ́. Èṣù ò nílò mí, èṣù ò nílò ẹ̀yin ọ̀rẹ́ mi. Àwọn ọmọ wa ò ní ṣiléyà. Níbo lórí burúkú dòwò pọ̀. Ojú ò ní tì wá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká jẹ́ olóòótọ́. Ẹ ṣeun.